ọmọ bá dé rẹ̀. Agbọ̀nà. Olagun. Ọmọ sábà ọgbọ́nìyà. Ẹ̀dá náà dá ayé lóko owó àwọn ará ọ̀bọ̀ ọ̀dọ̀. Wẹ̀rẹ̀ mọ́tò ẹ̀dẹ̀ nínú ẹgbẹ́ tí ó fi wẹ̀rẹ̀ ẹgbẹ́ èrè méjì àdùnkùnù. Ọ̀bọ̀kàbà. Airokhuo bọ̀ ni. Ayé gbé náà rèé. Ọ̀bọ̀kàbà. Ọ̀nà mi ẹ̀ ní àgbọ̀ àná ṣé gbé náà dọ̀. Ẹgbẹ́ wọ̀ náà. Mẹ́wàá yọ ìyàn dọ̀ ọ̀ṣìṣẹ́ wa. Ọwọ́ ògbẹ́rọ̀wọ̀ ẹ̀ nọ̀sẹ̀. Àwọn dé ọkọ̀ àbọ̀dọ̀ ẹgbẹ́ ọbọ̀ o. Wọ́n ní á. Bọ́kẹ́bà. Ẹ̀ka fẹ́rẹ̀ ní ẹ̀. Ẹ̀sẹ̀ náà dì mọ́. Mẹ́ta ọyẹ mọ́. Ọ̀fùrẹ́. Wẹ̀bí ọ̀dọ̀ ẹ̀fà. Láìfà. Ọ̀tá mẹ́dọ̀ nà wẹ̀. Ọ̀tá. Bàtẹ́ ọ̀tá. No. Erime. Ó wá ná sọ́ọ̀dì mi. Égbé wò fún mi. Àwọn olè bàmá ní àwa máa wọ ní kẹ̀kẹ́. Ọ̀pá iná. Ọ̀dì mẹ́lì ó bọ́ sọ pé rí ẹ̀dọ̀. Ọ̀dì ẹ̀ sùn. Mẹ́ náà ràn. Àwọn mẹ́ ó kú ẹ̀yẹ ṣọ́ọ̀rì àgẹ́ Airokhuo siuma. Ẹ̀sán ló pẹ́ o. Ọmọ. Airokhuo wẹ̀ kìkì ni. Gẹ́lẹ́gẹ́lẹ́. Ẹ̀sán àtàrí Airokhuo siuma nọ ìfẹ́. Eba mie ọ̀rẹ́ sàrẹ̀ tọ́nà tàbí. Ebia ọ̀rọ̀ sẹ́ra òhì nọ̀tàrí. Àyè gẹ́gẹ́ Airokhuo siuma àìní ọ̀rọ̀ afẹ́. Okwu ọ̀yọ̀ṣẹ́ ọ̀rẹ́. Wẹ̀họ́ ni ẹ má ta ọ̀tá. Erime. Aba. Tá a máa mọ̀. Eba Airokhuo siuma yẹ ní mẹ́rin. Ọmọ ìdẹ́ta máa. Ẹ̀rẹ̀ sóònù gbéra ẹgbẹ́ agbọ́ba. Ó kọ́ padà àríwọ̀. Ọ̀bùnúkù ọ̀lẹ́nà. Ọ̀pàkìnà. Ọ̀rá àwọn ọmọ. Ọ̀rá àwọn ọ̀dọ́. Ọ̀rẹ́ dèrè ọ dàrú èmi èsì àmì ẹni wọn mọ ọkìnrin kọkàn ìlú ọkìdọrẹ wọn rè ẹdọpákìdọrẹ ọlọwọnà ìjọ dàrú ìbéyà ọdà kọmọ ní mú fi ọ rè pẹwẹrẹ. I love you, mama. Ọpẹ́ lọ́bọ̀ ni wọ́n náà. I love you. Ọ̀kẹ́ àpínkùn wọn pàmò àwọ̀ bóyọ̀ rẹ̀. I love you. I love you, mama. I love you, mama. I love you. I love you, mama. I love you, mama. Ọ̀kẹ́ àpínkùn wọn pàmò àwọ̀ bóyọ̀ rẹ̀. Uma passarinha. Não lá vai. Sabor a mim. Eu vou tomar monologue, me bonus me. Eu me nem me oge. Ale ora não mona. Gibi. Bom, ambo pé. E vai dia de dom wa de jo agaga. O de jo agaga i jo. Solo gba. Mama na.
Airokhuo. Ne pas pas la guerre. E para menos ella. E fa ko yo aga ke no mo. Airokhuo. Airokhuo. Remeni me. Ebi me ho melu weta no ona ho bi me. O si pigbe ade mere ni we mo we. Eyin mo bi we. Ni ma bu wa ki. Me ma le ruwe me ma le ni we. We ho bi me. Mo ikia. We ho bi me. Ni mo ko na we be kan. We lo bo kan gbe mo wa di me le gun. E mo ni me ata ma we ni a. What Airokhuo? Where Airokhuo? Walo yanare. Eno poni. Aze mo we gba mo we yubo le. We han bi me. We la won izin egbe. E do kike lare. We la no yan ni fowo e do kin. Oge na agbega wagun. O pe aguwe. We han. Ebi me ho ni melu nu we ki odi Kenya. Ore yama. Egi me aye ni me ro ran we ho ni abi me mo di abi me ai you guys are my boy. I will go to Suba. But I'm not going to so to when I put a yabunu. My man, I am a high there. Can look back to your house. Maybe I am not married. Awala yesa. Awala yesa. Airokhuo. Emi ro no we. Won wa gba. We to dia o mi wo to we to geba. We to gea. We to gene. O mi wo to we ya kan so we. Ha, yi ma bi we. Ada wo fe yo abia bi saba. Dari fo won se le dige. We ya mo kosun no fiya na pe. Ere mo na gele dia. Wo je ko. Wo je re odegbo. Wo je yupo na mo se. Ugwenu le no ya lo ebo duwe ri agbon wan. Wo re ri o se no oduwe se fi we ya. O wa bale. Yeme. Wa ma gina we buwe mu we. Ime. Afa ma ka ruwe agana ma bia. Ime agana mi. Ugwa. Ebo mo. Geme yere. Aya na menata mawe. Wage wa gbara akpoda, wage pa gbara, wage po gbara. We han ati we aka no ma bia. We no be sunu fo. Gole ni. Gole. Where go? Where ga polu kana? Meta go. Where polu yena? Aya lo gugu. Odi ene mi ye ni meta ni a. Ah lo gugu de kan wage aka so. Mo ni. Bari. Oti mi agana ma bia. Oti mo wi oku. Oni ma re ma. Ele o mere me da be khorion. E be khoba ni mi na tare. Baba de mo ya mi ko no. Ya je. Awa you ga bi zagmo bo. Eye ma bi oku. Erika, ya bahara. Imo. Abuja. Panene. Ala na gbari pe di hin on ya. Ni eja kan. Na ilu na bina. Mena yo janma re si megbe bina. Ma mo wo mama ro bolu. Mo mo mi ni bun bun. Bina na miege enemina
mai robo pa ni mona e bi are ga ari ye na na miege abami gbe abami mu o me na ni ma gbawe na upe de na babokan ya babokan e wada yu anu pe ya babokan gbe wa to aka ọkàmọ bí ọdún ẹgbẹ bí ọdún dáríge bá àrùn ẹgbẹ bá àtọ́bà ká ẹ má ta nọ ẹ̀pẹ́rẹ́ nọ fi ya ọ̀rọ̀ bọ̀ọ̀lù èmi ọ̀wùtọ̀ elémi nọ̀rọ̀ bọ̀ọ̀lù àgbógi àpẹ̀nà ẹ̀rọ̀bọ̀ kókù nù. rí ọ̀nà pẹ̀ àsọdíwé ọ̀sọ̀ ẹ̀bìẹ̀ ọ̀rìbọ̀ ụgbọ àríbọ̀ ẹ̀mẹ́là ọ̀rìbọ̀ igori sẹ́ẹ̀ igosmeti ma ho na gbero koto ni ma re hen nu wa ni na de age bore ariwo o ka wo mi age da ma re bi egbe babuka babulu eni pe babulu babuka ona ta wo tare na atu si wo no agbe won wo ke awen agberi awo ona wo ye ria o so break ma ria eni pe a mi da won to so me ho me no mo na no no kana okwese ni aba afade gwa ni igati wa re gwara ni baro egbe babi ni ba ko zero fo akwa afade mo be no yo bati wo ono so egbe na wa re asida anyu ota wo e ora anyu wa wasida ata o se do bra ole ineme o aba mi be no diere o ai gbe oni no wo shama are na sa gbe bare o ba to wa he bata o ka mo die na o die gberi na emi o se ruwe ebe ye egwe bo wa aso ge ni ma dago bukaba oni acho ojubo wuyo bara bukaba bara ni mlafa ba wo kire be ni gba taye emi no sa bere we gbe won lejo nai iwo le rebe aba uke zewo ni abejo one time abo ni gba ono le no sabame na o imeze o de yo se do yo lo se inu se ba ke wo to to abi ni egbe se fu to abi ni abi na lo bo o e bolu ko ko se babu bara ni wa bara uwa gedege o se ri men na na rebi me woto enu wa na oni meze enu wa na gwa gedege na rebi me woto ona ni ma gina oni meze o gese o ya we lo ko ko se bara wa bara uwa gedege no ri osu hie ni oni meze o da e ma pado bo re are ko bara no gbiyan si ba me no ri ku ani oni meze no ri ba na wo ki ara ni wa buza seri me ko yi meze bize ari wa to aka o ba ki wa we ni amon ke de wo enu wa ni no re gbade ni me fi ya imeze wa to aka no ri oke wa to aka mo wo ka ba oni ti ko ja bi koko ni o meze ba ka ho ba na mo ba na bu wo le we se itiku agbe me ida wa no mo ele be agbe awo le ge jakan ale bi ono awa bio agbe na meyede me ma yin wona ona eni pe ya ida ono mo yo won ba zo bo le bolu wa so to ba ba to ba de to ni ma titia o kari bodo so aga de ba bara ni wa
Bumelu na Bukoko, Bumelu Bukoko, imese. Ọmọ para me wa de mama pe don ino pe mo re wa na sorry para bo bi ba me se gba ton na ri because of mana kun okay bye e me bi abai la go wo ri ata re ọmọ mo le ma wa to wa ka ya po ma ni wà ní ọ̀rọ̀ ẹgbẹ́ gbogbo ọmọ ìyá ẹgbẹ́ ní ọjọ́ nígbà ni wọ́n kàn bọ̀ kíra ẹgbẹ́ bó ìpàdé alọ́bàṣẹ́ fún ìpàdé ìpàdé ní màkún wa ó wà ẹ́ nára ẹ gbọ̀lọ̀ òótọ́ Você tu vai para câmera e caca. Vou me caca do nome na. É tu vai venir. Tia, vai vamos fazer babu. Àwọn gbalo moto bu àwọn wezo ara gbolo. O que é ọmọdé o? Vai fazer babu. Ọlọ́mọ ẹ ti bá. Ino mo na we de ba. E wa le mo e di ba. Baba ni wa. Iwa aza seri menori aza ori meze. Baba. Tu vai. Nori asa. Nori asa. Ara wa. Amo, jana ru hian se meze. O to bo kai bo. Ibo no ru aza no kele ele meze. Ara ni wa. Ide seri. Ori meze. Kukunida mu kijani. Ame la nere koko wa ene. Aha, no ya realize. Emi eru wa na wo ze wa peze ni no mo ebo emi agba mi ya wo ze no mo ebo. ara ndo bia ebere me woko o emeze ene ara bo ba bi mo everybody a ene ba re kino ya wo ne wo ene ba re bu ko la mi ege o yori iba be da mi na le okiso ebe ko kan no la to o be tinya agbe ene ba re ko be aga mi ni yori ni wàdágọ́nà àdágọ́nà gbé ẹ̀mẹ̀ ẹ̀mẹ̀ ìjọba tó àgbé wọ́n mẹ́gbẹ̀ dáàbò wọ́n mẹ́gbẹ̀ dáàbò náà dẹni ẹ̀wọ́n mẹ́gbẹ̀ dáàbò náà wọ́n lé ní ọdún mẹ́mẹ́ wá sẹ́fọ̀ ọ̀bẹ̀gbẹ̀ yẹ́wọ́ ní mẹ́mẹ́ wá sẹ́fọ̀ ọ̀bẹ̀gbẹ̀ kọ́lé bọ́ ìjà yẹn ni. ó sánú lu dọ́ha ó sánú rẹ̀ wúwà fún akẹ́ ọmọ dókítà ìwé màtáyé ìwé àbá ẹni mọ́ra bẹ́ẹ̀ ìgbé owó tọ̀nà ìyàgbẹ́rẹ́ òrèrè ìwé àbá òṣèlú bláàrọ̀ wọn ọdún wọn sábẹ́ làníà ẹ̀wọ̀n wọn ìjọba kò tó nìkó ẹ bá rẹ lọ nínú ọmọ yòówó jẹ ìwé mádọ́sù wà. bàbá báwọn ìjà fún mi ọ̀tá ní ẹ̀jẹ̀ rẹ̀ mọ́ bàtùfọ́ ayé tó máa ọwọ́n àwọn ọlọ́kà wọn ní àná àpá ní wàtá. ẹ máa ní wàá gbọ́n. báwọn ya ọ sàbọ̀ ìdí mẹ́rin ìdí ẹ̀hẹ́ mi káàsì. wọ́n wẹ̀rẹ̀ wẹ́rẹ̀ lọ́nà. ẹ mọ̀ ọ̀pọ̀ àbọ̀ òkùnkùn. ẹ lọ́ máa rẹ̀ mí lẹ́nu. báyọ̀ rẹ̀ ẹ ní ọ̀hẹ́ náà fẹ́. àbọ̀fọ̀ gbẹ́nu wọ́n ti gbéra fún ọwọ́ náà wọ́n náà wọ́n abuhàn lótú àwẹ̀ yìí ọwọ́ tó tó àwẹ̀ yìí ìwọ̀n kan ayé wà bóbi ọlọ́mọ ọ̀nà wọn ọ̀tà ọ̀tà àwọn arẹ ọ̀ntà bọ̀tà àwọn arẹ ilé ẹ̀rọ ìkàzẹ́ mẹ́rin tàbí ilé ẹ̀rọ ìkàzẹ́ ó kà máa orí àbáyọ ọlọ́mọ ọ̀nà kàzẹ́ ẹ̀bí ẹ̀rọ kàzẹ́ yìí ẹ̀yọ́ bẹ̀rẹ̀
Báwo ya bẹ yọ mi lọ dágbé? Ọ̀dùn bòtàbòtà máa mẹ́. Èmi ò sì fa ìmọ̀ káàsì. Bẹ́ẹ̀ ṣe nàrè. Ìmọ̀ bá sẹ́yìn wí náà gẹ̀dẹ́ gbẹ̀ náà mẹ́yì. Ẹ lọ sẹ́gbẹ́. Ọ̀gẹ̀ bá lọ́sí tìkù. Ọ̀gẹ̀ ya ìlànà sọ́wọ́ ara gbọ̀lọ́. Èmi rẹ̀ sọ ẹ̀ máa tẹ́wọ́ tá máa wẹ̀. Ẹ bọ̀ wọ́n ta máa òṣìṣẹ́. Ẹ yà máa ṣẹṣẹ. Ẹ ní wọ́n máa ṣe ta máa. Wọ́n ṣe sẹ́wọ́n ní ọ̀rọ̀ ìyọ̀rẹ́. Bàbá ní lápá náà ó kàn tó ọ̀gbà kẹ́kẹ́ náà máa. Lápá náà. Bẹ́ẹ̀ kí o bẹ́. Ẹ yà bọ̀ mẹ́. Olè àbálẹ̀ ọ̀yẹ́ mẹ́sẹ̀. Bẹ́ẹ̀ sọ́ra mẹ́ náà wọ̀. Bájì kẹ́. Láti fìyà. Bẹ́ẹ̀ mìíràn wọ̀. Ọ̀nà ṣèfà láì jí mẹ́mí àwọn ní tí kò ní ìbàdàn bí kò kọ́ wọ. Ọ̀nà ṣèyà bàbí kọ́rẹ́kọ́ wà báyìí rẹ̀ wúwo ẹ̀ bá rẹ̀ gbọ́dọ̀ ó bá kúrò bọ̀. What to do with Renali? I did my daughter. Utabo Kaibo. What to a car? What to cookie car? Yeah. You want to wear to turn over there to a car? I'm good. I'll be there. I want what? I want. I want to go to you. I want. Bí mi àrẹ wọn ní sọ́wọ́ sí. Wọ́n bẹ̀ tí ó rẹ̀ yìí mìíràn. Wọ́n yà kó yẹ yìí nà. Wẹ́ bẹ̀ wá fọ̀ wẹ́. Ẹ̀wọ̀n mi wọ́n wú nà. Bọ́dẹ̀ ẹ̀. Náwó àrẹ ìgò mẹ́mẹ́. Ìgò. Yẹ́ ló wáyé ọdún ẹ̀dìjà bọ́dẹ̀ tí a. Wá fọ̀. Ọwọ́ àti ìjì. Dọ̀kú. Etí àfọ̀. Iye wo fẹ́ kù? Oyinbo bẹ dọ̀rọ̀ yìí. Igo mẹ́rin amọ̀ mọ̀. Ìpẹ́ ẹ̀gbẹ́ fa. Ní pípẹ́ yẹn rẹ̀. Wọ́n yá lórí owó làwọn bíẹ́. Umu ọmọ, umu èso, gbẹ́rì gbòòrò, lọ́wọ́ mẹ́mẹ́. Ọwọ́ alẹ́ mi ní gbọ́ ẹ̀wọ̀n Ọkọ. wọn awọ wò. Bàrọ̀. Ọwọ́ àwọn abẹ́rẹ́. Ẹ wọ́n mẹ́rin àgbà ògbẹ́ ń gbàdọ̀ ọgbọ́n tàwọ́, umu ọ̀rẹ́ wo mẹ́mẹ́. Àbí ọ̀pá náà. Wọ́n gbà tẹ́wọ́ rẹ̀ wọ̀ mẹ́, wọ́n gbà kẹ́rì. Lẹ́gbẹ̀rún wẹ̀ fani gbẹ̀rẹ̀. Báyìí gbẹ̀rẹ̀. Tètè á. Tètè á Igos wẹ̀rí ẹ̀kọ́ wá wọ́tú àbí. Tètè á. Ẹ̀wọ̀n yóò wà gbé. Ìdílé akíntó dáná ní Porque o cabelo quero, de mais eu era o que não via. Como que vai fazer ali o ali? Rafu. Eu vai. Amigo. Bien. Né? Bien, bem bueno. Ah, você não pode ir. Wọ́n yọ ọ́rẹ́ ìwà rẹ̀ Não pode ir, é yọ ọ́rẹ́ ìwà Não pode ir. ọmọ kí dáa lọ ebi náà bá rí. Ọmọ wa fò. Méjì yẹn parí o. Bátọ̀ lórí. Ní dọ́rọ́ nà ganyaganya ọ̀sùnwọ́dọ̀ lè dúkú wa. Ọ̀yẹ́ rì wọ́. Ọ̀rẹ́wọ̀ ọ̀gbẹ́ngàn ni àyè bìsí à ọwọ́ ọ̀gbẹ́ngàn ni mẹ́ta gbọ́dọ̀ ìwé mẹ́rẹ̀ ẹ̀yìn kan tó ọdí ọ̀gídé mẹ́ta gbọ́dọ̀ rọ. Ọmọ wa fò. Wọ́n lè gbé ẹrẹ́ ìwé wẹ̀yẹ. Èdè náà rẹ̀ ní. Èdè náà yẹ lórí. Wọ́n rà mí náà àwọ̀sà. Wọ́n hàn. Ẹ̀wọ̀ Dọ́kítẹ̀rẹ́. wọ́n wò wọ́n ya. Bẹ́ẹ̀ ni wá. Bẹ́ẹ̀ ni wá àṣírí okú ọkọ̀ náà.
wọ́n yìí kò dùn á ẹ̀jọ̀ yìí kò dùn á. abẹ́rẹ́ wọ́n yìí kò dùn á. wọ́n kẹ́rẹ́ kè wọ́n wọ́n bẹ́ẹ̀ wọ̀ wọ́n akpọ́nrẹ́ mọ́ mi láyé dò okùnkùn kọ́ gbọ́ di o ya okùnkùn kọ́ wọ́n gbé ìrà bí yàn. àwọn sẹ́ mẹ́gbọ́ wẹ̀rú. àwọn sẹ́ yìí kẹ́mi máa ká gbogbo wa. Kò ká ní gbogbo gbogbo mọ́ ṣe ẹ lẹ̀. Ẹ̀wọ̀n ẹnu gbàgbọ́ ní ọ̀bùn. Ọkọ̀ arégbègbọ́ ọkọ̀ bí òrèrè. Ọ̀rẹ́ náà. Ó kẹ́mi báyìí wọ́n rí. Ọmọ ìwọ̀n láti lọ bó bàyẹ̀ mẹ́ta mẹ́zẹ̀ gbèjà kẹ́ là mẹ́rin wọ́n. Ẹgbẹ́ bẹ́ẹ̀ mọ̀ ẹ̀ náà mẹ́rin. Gbàgbé náà gíga lórí pẹ́wọ̀sowẹ̀. Mẹ̀kárí ọmọ fẹ́tọ́ parun. Owó dùọ̀sá ẹ̀dá dùọ̀sá gbọ́ dùọ̀sá rìn. Ẹ o, ọ̀fẹ́tọ́ ìwé mẹ́ ló gbàgbé kẹ̀. Mọ́ ló gbàgbé ní mẹ́kárí ọmọ evu ẹ̀. Uzo esi. Mẹ́kárí ọmọ kọ̀ fún. Mẹ́kárí ọmọ evu ẹ̀ uzo esi. Ebe no gikwa ni mekhian sabu bi go le lu e jana we amune na mere nya na lo e be jo ai e de ni ufi o ka mo boto we la tan no boto da pa no o da mo akoko a we la tan o da asha ele na nya le mu elo nya we ye tan na lo ene lo da ye pa no ade e yole me ye fito me lo ugu pono se me ugu ni me ba ku ugbodo ho so na ugbodo ka be jaro de gime dion me lo o da nya ga e ba e da mi ele re ke ite no fo a da re gbo won o ne la ni wa ye mi mu ku ye tan ku ye pa no ke asha ida bo se gbe na omo o ri bo ida bo se gbe o ida de sa bo se gbe ye o ta pera e me le ha ke fo e la me nya la me da ri bo uzo lo bo e lo pa no e mi so da mi ele o ri bo o ko me wa se ọ̀nà ọmọ alátọ̀ sí ikú o. Adéwọ̀n tó bọ̀tọ̀ bí ọ̀fẹ́. Ọlọ́sẹ̀ wọ́n máa ń ràn ìmẹ́lẹ̀ ẹ̀wọ̀n hàn. Ọmọ ayé wọn yà láyé. Bado. Bado. Bado wa. Yo, omi o. Boka sa. Alegbe. Bi aginu. Kalo bo se. Ele o kan. Eti wa. Boka be se we gbe kan re. O ma do be ni afeke do. O. E lo be gbon yin, o bo so na le gbe. O wo lo gbe yin na o gide no. O, aso me. Me ma garo na ita. E de ka bo ba e ba o wo ra me do lo atamogun. E be de da se na, wo ni be go do e wo ke, wo ko ma be ko ku. O ra yan le ma ko do, wo mo le ba ma ko re. Yo que tiene una guana, mira voy a decir un poco de me, voy para que lo guana. Hoy de no se cueye, más que gane muy que tiene no, nada de hacer nada yo. No sé ni media fo. Ni media fo, con de ko ma ko wa. Pues cao. O ko we na o se le me, because o gbe me o. We dia ifo. Ko de we ga a to lo koko, e lo na afia na. Ko da dia woni. Oni me meta me you be be. Imani ko e ji ma re sin. Oh. Okay, pues me lo viene aquí. Alo emi ni me honu gwelu. Bene kala woni ni me. Na lo yi. Wa yo bo. Ah. Onye wa ni mo. Me ko mo ro wa me gbo ya. O ko me ro wa me gbo ra mu de. Ah, olo ko na o da gare yin ke me mo bobo ni me bi ye. Ayi ma. Wafo. Bare o me mo ni me akama wo. Ale me lo wo. Oh. Va, olùdẹ ìgbọ́yàfó ọ̀sọ̀rọ̀fó. Wado, kewu wa. Ara.
Tata, DJ. Ah ouais. On va voir ça. On va te détendre. On a que voilà te dire le gérer. Ime wo ri amu wene degbi. E ma ba ji mere wo. E mata. What am I be soon? Odo yo. Osugbo se bai. E yo wa se ba. Osugbo. Na lu we na ra ya me be do. O some. Omo, oribo. Igo, oribo. Ono da gbegbo ni we bo. O wa so pe a. O ina ke omo. Wa yero ma be ko mo. Otota. Oni iwe wo ri a weda si wa ri avadi. Ona Samaria. Ye mo ba ji mere gwe. Otota. O Samaria. Odo mi are ja kwe. Me we mo. Ahwe mo gbe. Ahwe mo gbe o we la ami. Otota. Nwa ya. Ida gba na mi nya ko ma be la ko wi. Otota asowa. Ona ba ye mere ni. Otota me asowa. Otota asowa. Uwa je mere. Me wa dani lo za o. Uwa je mere o. Ni na. Okwa ahwe mo do emo. Okwa ahwe mo do emo. Wo su ba ruta over the dana dota ma me ge me si so do mere. Ah, do na le buro ita. Vamos. E vai. Boca. Vai. Vai. Boca. Bora. Bora fútbol. Kwa kele kwa. Bora fútbol. Vamos ver. Vamos ver. Tabe. Apa? O me ri o wa. O se guru fu bi ge. O so no meze o fu bi. Igo ya gbon. O kan clear one. I go we da me gba yo. Iba gbara o wa ye. O do re mi amen. Uria. Oh! Fu bi. Let me e gba to wa ti lo. Agba ni ko me se ni ma re gbo won re. Ma do ani. Ale me pare oni. Ma do ji mi akia. Mesi wo bo. Akore gbe mo. Ga kore gbe mo. E ni wo na lu wa da ko so. Awe ga ni ki ba e na de gbe. Buwe mi alu no de ko ko ke. Agba ta si wa o. Are wo gbo wole. Ale ni ma. Ale ni ma.
eno gaya na wa na ewu e Meru akhayu wa Aka ọba wa dupe Elena re ose de yan awe eru ne la ila bona o ọkọ lukube ba to le kere be aba keke kere be a ina ma hono ka me na o Aka ọba wa dupe awe Elena re ose de yan eru ne la ila bona o ọkọ lukube ba to le kere be aba keke kere be a ina hono ka me na ma o Maybe agogo number chiko na fe omi. Me wa ni wa lo de o. O de ni wa. Ya fe gogo pe ni a. E fi agogo. E je no ba e pe no so e. Ola je ni. U pe na ru pe ni. Na to ru pa aloko. No ba la le be yoko. Na la re ko wo ba le be ho. Le a do pa aloko na. Oni no. E fi agogo. E bi an re. Ine le ta mani. Ge elena re don ba. Ola je ni. Ta le gba loko. Oba le beri o. E bi an. Me ga no ma gba loko. Ni ma re. Joba mo le beri o. Wa se no ko me. Eri wa dia. Yi agele wo nu we pa lobi si mage me yo bi ogu e. Ena wa no da wa la wa ri. Na we na do ko gi oba. No ba gbi me a. Wo la mi go la ron do no. Na no khona la ba de. E bien. O yi ri. Ah, nini de ma no loko na. O ba da ni be ile ki o. Na no khona la ba de. Ah, gbọ́dọ̀ ma bi ya ma o ka lo ba gbon. Ọmọ ri ba. O kun ri ba. O ye na ena je mu le wu gbo bono da je ore. Ma ye ju no. Ma ki gba no loko na. O ba da ni o ba sa bonde. Ayo we ba. Ayo me eso. E bien ri. We ri. Ai wa sana ku. La ni no bi we. Eyere gba. The let people for your way I want. Ana mama wa I want. E pa ni ri wo. Be bo ma ya sa bo. Re wo ko. Na ba yo ko ba na le be no wa sa bo na. Ko ba ko tere ni kele bo le na bo na agaba. Se ma ya bo mi e. Ta ya sa bo ba lo ko ni. E ben. Ino na we ya ri o gba. Siri ni. Agbára ìbọn nítorí agbára ẹ̀rọ o ìmẹ́ òwe yóò sì bíbọ̀. Sọ́ba wọn káàkiri ẹ̀gbọ́n abá yọgbọ́n à lórí wọn pa lórí o. Sir. Elu wekade ni oya wona gele ro. E bi ani me gwa na lo. Do yime awon se. E jo fe mu e. O ba re le e beri wo ko re ona gbe bona. Ona, ona sabon e beri wo. Mere won re serio. Àwọn se mi ko na gba lọ́nà ba ma re ko. O are lo ko re ona gbe bona. Ona. Ibe to bo me do gba na. O da lo na. Pere ro.
Ih, não fica bem muito. Já vem a bosta aí. Ủa nè kìa. Nhắc là nó. Nè kìa. Ê, chú phê mua ê. Biết là làm ra đi đâu. Enemy. Ọba àtọ̀kálẹ̀. Ojúfò. Ọba àtọ̀kálẹ̀ o. Iṣẹ́. Dibana eba kan ye Elena ole deno he bi pedi hion be marhelu pe bonu ga gabana we kwa be ba ye ye Ọba àtọ̀kálẹ̀. Iṣẹ́. enda gende ene fa keke me igbonfo ene ne ma gbaloge onebona na miege ma lo mo no sini ere bo ba na be na e gbagogo bena na mie na re ro ni lo mo na soto eri o me ba na bo ne won oba ma to kai Iṣẹ́. Ọba àtọ̀kálẹ̀. Iṣẹ́. Ebi me ba de ko osewewe na. Me na fa iso he. Me na wa me na so wa riko. O na ta me wa won na gyo no de. Ko le yo e kere be go fu egbe. Wa ai moto ogo na ro akia. Ọba àtọ̀kálẹ̀. Iṣẹ́. Ọba àtọ̀kálẹ̀. ise Ukpona asapa iswe kweno. e ngo ma ra ro de Jọ̀nà. Ọba na wo soto. Ọba àtọ̀kálẹ̀. Iṣẹ́. Ọba àtọ̀kálẹ̀. Ukpena wo ha di alo egbe no fure olegwe arelu egongon ofure olegwe arelu. Ọba àtọ̀kálẹ̀. Iṣẹ́. Ọba àtọ̀kálẹ̀. Iṣẹ́. Edono amolupe kofo we gongon. E gongon re lo soto. Oh, no. E le bare ma le ba. onu ga gabana o ha fure e gongo be fure o la re ado ọmọ no ri o de kere ri o wa egbe afọ irebere be na mi o ti ari o e gongo o me ho na re lo ma ka me ni o kan le anyore ni ani ga Àtọ̀kálẹ̀. Ọba àtọ̀kálẹ̀. Iṣẹ́. Papa ro de we bo hon ati ori. Wo la mi we. e bo ho enemy ba na na ti o le Ana ẹ̀wọ̀n ọwọ́ Ọba tọ́ka. àtọ̀kálẹ̀. Wa ile so ye na wo hon ni. O yo gba gbo yo gbe ale mi no ma bi ani. No daru le da pupo. We se yo le no. Ngwe ngwe ni. Ogo pani wo ro yo mo ba ko. ni ore bo gime atama no ba Ọba àtọ̀kálẹ̀. Ọba àtọ̀kálẹ̀. Iṣẹ́. Ọba le bere ko. Odi. ajobo A le bere ko ọba. Ba ma re hon. akelu Àwọn wa ye ba. agwa na he agwa na àwọn sami ona ga debe na bo na Edu ese na. ebe na mo godo so no da ome Ọ̀nà tí ó lákà ẹ̀rù. eni o he ge bare ebo ho elo ko na no rejo Ọba àtọ̀kálẹ̀. wena Méjì wẹ̀sẹ̀ ná. elu Wo ga mo. akelu Méjì wẹ̀sẹ̀ ná. Wo kan arugo. o ko o se jare popo go ọmọ be na mi o ti ari o ìtàn ìgbọ̀rọ̀ rẹ̀ aga Ọba àtọ̀kálẹ̀. kàmẹ́ wòre Bẹ́rẹ̀. Bẹ́rẹ̀. ajaba àwọn ọ̀hán ajakọ̀ rẹ̀ sọfà omi agbanu rẹ̀ gbé ọ. Ọba àtọ̀kálẹ̀.
ebo han bejo gwege ole gbuduro oko ware na we ihe na do ale akaru ololu begara ro vide ma wo ye riri oro te oba to kare ise oba to kare ise age oko na bo hon re age obegu wa udu ye ma le na mi no suwe ma begi ma udu ko wa isi ma re mi ba awo han wo sasa o ki omo no sasa na ma re agboto olowo yan afia ku mo oro to to kwa idi oro yan ro te kan fo ọba àtọ̀kàrẹ̀ iṣẹ́ ọba àtọ̀kàrẹ̀ iṣẹ́ ẹwọ hàn ìmàgé ọ̀nwẹ̀rẹ̀nwẹ̀rẹ̀ náà lọ́dún kọ́ wá de ẹgbẹ́ rẹ̀ náà máa kàkà bọ̀ gbẹ́rẹ̀ kí ó tọ̀ bẹ̀rẹ̀ ló dẹ̀ náà rúdá ọkọ̀kọ̀ àṣẹ abẹ́bọ̀dà wẹ́rẹ́ ènìyàn rí orí kè. tẹ́tẹ́ wọ́n ní òkè ọgbọ̀n òkè àrùn. Bí a rí àwẹ̀ bẹ́ẹ̀ ló tẹ́ gbọ̀nà. Ọ̀mẹ́ bẹ́ẹ̀ náà ní ọ̀tí àríọ̀. Àjàbọ̀! Ẹ̀mẹ̀ rí bọ̀. Ẹ̀mẹ̀ lárí bọ̀. Níbà rẹ̀ yọ kóno sí wa. Níbà rẹ̀ tàrí ibà rẹ̀ kàyẹ́ mọ́tò tẹ̀. Àjàbọ̀! Ọ̀mẹ́lẹ̀ ọba palọ̀. Gọ́lé ẹ̀yìn lẹ̀ mi bà. Gọ́lé ọlọ́gbọ̀nà ọ̀fọ̀ wọn yóò kó. Yẹ́sẹ̀ yẹn lẹ̀ mi bà kí. Ọlọ́gbọ̀ wọ́n tẹ̀ náà. Ẹ̀ hàn wá dùn mẹ́rẹ̀ hàn. Bọ́ọ̀jà yẹn. Wáìfò ló gbá mi kẹ́rù wá. Wáìfò ọ̀rùn ọ̀nù wà nà. Ọ̀rà. Ọ̀yìn mẹ́nu ìrànlọ́ mọ́ ẹ̀. Ọ̀ṣọ́ ẹlẹ́gbẹ̀ẹ́. Ọ̀kílẹ̀ là mi egbò. Bókè àbá. Ìyẹn ń dọ̀fẹ́. Ẹ̀yin ni àlọ́ bókè àbókè. Ló kà kó. Ẹ̀gbọ́n wa kẹ́ báyìí tó tọ̀. Wáìfò wọ́n mú dọ́mọ ẹ̀. Ó bọ̀ wọ́n kílẹ̀ kúlẹ̀ kú wá wọ̀. Ìjọba bọ́ àbá ìyá adagun rẹ̀. Ẹni wọ̀ kàn wọ̀. Ọdún mi ayé. Ọdún mi ayé ẹnu òkú ẹ̀. Màá kí ni wọn adé ní àbá. Ẹ o, ọṣọ wọn dẹ̀dẹ̀. Wọ́n wọ́n mú ẹ̀fì à. Wọ́n sọ yẹ bẹ̀ kí wọ́n yé àbá. Ẹ o, ọ̀nwẹ́. Àwọn ọ̀rẹ́ kò yé yé. Gba wẹ̀ kí wọ́n náà wò náà. Àdèmó pé àdèmó zigizigi. Nàbúkọ̀ wà rẹ̀ mi rè. Yẹ wọn tẹ wọ́n rẹ̀ ta wọ́n bẹ̀rẹ̀ fọ pa náà. Bọ́wọ́ kílé wọ́n àti àdìyà wọ́n fún sáré kọ̀ọ̀kan fọ. Ẹ bẹ sọ wọ́n kàn ní àmì ìdábò wẹ̀ náà. Yẹ́rẹ́ ni ke àmú ìpí lómi náà sọ́ba. Màlúwì kì àmú sí. Gbẹ̀tsẹ̀ nù mí bẹ̀sẹ̀ mẹ̀ wọ́n sì sẹ́yìn. Wọ́n ta kìlì kan ní àbá. Mẹ́rin ìjà kan gbé náà sọ́ba. Ẹ bẹ̀rẹ̀ yà wọ́n tọ́ ìyẹ̀rì. Wọ́n gbéra. Ayé ẹ̀bùn wẹ́ ẹ̀wọ̀n náà bá mi. Àwọn àdúgbò kò jọba. Nọ́mbà àdébẹ̀ rẹ̀ kí ọ rẹ̀. Ọba àdúgbò kò. A kì í gbọ́ ọ̀rẹ́ ẹ̀wọ̀n hàn. Àkìmọ́ bàbá àdúgbò kò. Àgbọ̀nà bá. Àgbẹ̀bọ̀ hàn ni à. Ọdún ọba wa ni. Ọdún ọba ni. Ọyọ ìgbọ́n sọ kì í dọ̀ wa. Ọ̀nà kì í mẹ́rin yá ni à. Mẹ́rin yẹn wọ́n bọ̀ pa. N'abúlé mi wọ́n bà ọba ni. A kì í gbọ́ bá. Àní àgbọ̀ bá ni à. Ẹ̀wọ̀n hàn fáwọn nù. Ọkùnrin kì í fẹ́ kọ́ ẹ̀ẹ́dẹ́gbà yìí. Wọ́n yà wò wò. Àmì rẹ̀ àrẹ àmì àgbọ̀bá ẹ̀wọ̀n hàn dà tìǹ ọba. Gbàdé mi yọ inú rẹ̀ mi tìǹ ìka wọn. Ọ̀nà kiri àbọ̀. Àkìmí rẹ̀ ẹ̀wọ̀n wọn gbé à. Igo náà wọ́n wẹ́ kì dọ̀. Yóò sọ mẹ́ ọ̀ní ìdáwé àríyá. Ìdáwé àríyá ọba gbéra máa ngọ̀ngọ́ lágbọ́ba náà ẹ̀ ní. Táwọn ẹ̀wọ̀n wà lọ kàwé wọn dání mẹ́ta wà wọn sọ fẹ́rẹ̀ ẹ̀dẹ̀dẹ̀ ẹ̀wẹ̀ kì alẹ́ wúkú náà sọ ọlọ́kọ̀ wọn tẹ ọkì ẹ̀sẹ̀ ọbọ̀ wọ́n á kì bá kùsùn wọn ẹ̀kọ́ ni. Èèyàn pọ́nmọ́ wọn kó tà. Ọjọ́ mi náà ìwé náà lè rùn náà ní èrè ẹ̀wọ̀n wá kí dọ́gbẹ́. Àwọn ẹ̀wà tàmẹ́ òun ò lórí ìrọ̀lẹ́kà lórí àfàmọ́ ọ̀tà. Ìnàmí yẹ bá dùn. Ọba àtọ̀kà rẹ̀. Iṣẹ́ ọmọ ẹdẹ ara yìí nọ gẹ̀ẹ́sẹ́nìà ìrì akọ ọ̀rẹ́ náà wọ́n mẹ́tọ́ lè bẹ̀rẹ̀ oko ema igo ẹ̀mẹ́lá mẹ́lẹ́ díẹ̀ mẹ́wọ́n níbà rẹ̀ ọgọ́ àtọ̀ bí báyìí kàn yẹ wọ yẹ bí báyìí kàn yẹ wọ mẹ́wọ́n lè bá gbọ́n ọkùnrin wọ́n gbé báyìí bá nù bẹ́ẹ̀ náà sábà lè mẹ́gbọ́n alámì náà lè mẹ́gbọ́n ọ̀sùn bá. Bàbá ní sẹ́.
ebi memo ta na gani ade mama ro para ho nmeru o to adaba oma amata Oba to kai eda gbono sme bare ahia mata no majo makere beja bosa beja zesa ebereko oma jadare elebi so bia eda gbono sme bare ahia rio arobo ko mo de gweri aho ino bama o sabore gwato meleshe bi gbona ni ba bare gwato eberioko obebe bado ata me kwede na na o ma ri o ja na gumi ayo ba ya gwalo Bati oni bagwa. Bati oni bagwa. Agwa bati onare. Okiri. Sobo. Itoge bu were bare. Me wana be ina me tama me. Me wana be tama me. Eso. Ya ba boka. Akibana wa magba. Ko meno sisabu. Okin sera say we la we ka go no ole. Yeso wana be shuru wo to agabana. No na pa no bu asere no. Meta le ra ti ona o ho dware kan. Ole zane la to ni no mo. Ama ebe zamana atiba. O ko se jaru ko go ina. Iri akọ. Ole no na wo mero le beri oko. Me mana bi to na menos me ata mame. Ologbo, wacha ma bu wacha mame. Oba to kai. Oba to kai. Ma boka ekwerie. E mata no. Agele gima mo. Ma jo ma kere. Ma bo, mana ze. Beja yero de besa. Oni he. Onoko. Ebere ka ma gada gere we so bibi. Ai don't know kan. Eriana, rima. Baho. Be besi gbemela. Na le gwa to beri oko. E ka ye na na. E ma mo gbe le gwa to beri oko. Elema, eligo. Amane beri otoko. O ma ri o. Pede ano de karena. Ko le ba tatabo. Arobo ko ho mo de gbe. O o le meja. Agwo mbegbe ro. Agwo mbegbe. Me yana na, me asa ye peti agade. Agwa no abo ho no bitso. O to do wanya de gbe na. Awa ma se mi o gede, ama mi o.